أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ يا مهين وبي نستعين ني اوروكو اولون اوبا جوكي اي الله بازاكي اولون اتورو يكاي جيفون سن لا نبي محمد صلى الله عليه وسلم او فاين لسي لا نبي يومبره دادا تو صلى الله عليه وسلم bi aban wo program baba imam agba bole ofa dagbegbe e bi baba ban bo lo omo gbe yumbo anna muhammad sallallahu alaihi wasallam bi oba silu mi ti o wi oda mi loju pe ofa oni wo won ran aki baba imam agba fun gbo le ofa ati gbo agbegbe re sehu iwo to se sehu oni ma pada si bu amen apa wa ni won se awon na tun lo lutoju wa tori won fera awon to bi a won si fera awon to ko wa olohun wala baun na dawla baba imam olomo josubu amen emi won olomo sa je ogun amen original omo ba to se ami ola ti enu ni baje o amen baba imam aroma kala olohun jari pe amen ah ah e si wi gbogbo e o da bi pe imam nbe nkale baba imam na ti eni ko si abula nbe olohun ni je si wi o amen Ola nan Muhammad sallallahu alaihi wasallam. Ele yoni jawi mo fun yin. Amen. Kila de ta mo yo sa mi fun yin. Amen. Be la si gbadun yin pupo. Olorun dakun je yin o gbadun ara yin. Amen. Ah ni feeling bi o si baba imam ah wi nitori owo te se fa wa ni. Awon ti won bi wa ti won to wa le pon le lara wa. Olorun sa pon le eyin na. Amen. Apa mi ti won dari oto baba imam ni won. Eyin ni o mo be ti o ni abumo. Olorun sa je se pe o. Amen. Awon apa wa ni kale. Baba wa apa wa oba imam oba olorun jari won pe baba wa leader wala pa na o kana aliya amen baba ri imam a ma ri baba eyin ni imam ni baba na ki gbogbo wa olorun go jari pe amen ala ya na muhammad awon imam wa a baba wa olorun jari pe o amen o gbeyin baba tori annabi muhammad baba imam sa o awon na wole yi olorun ko sa lekun anu re fun yin amen baba wa coach yo ma da si o amen baba mi olori ebi olohun ko sa lekun anu re ah edakun nde joko edakun o gba awon omo omo iya ati omo ti ya binu awon ni won wo mi debi ni tolomo keu bi ona ti po to afa wa kadara leko afa wa lukman ni lorin ina ni won se bi mo ti debi adia alima adia latifa gbogbo eyan mo lai deni kankan si ni won ni won daro emi iya re ti won saye re ti won lu aye re ninu ilu re won si bi awon omo re olorun dakun de anu opade anu olorun amen laarin iseju marun pere temi do para si lorin tori ona po asiko si kere ka daro emi iya ka si so fun won to nbe laye won na nigba to dale gbugba na la ni de ti wa ke kan wa ni laarin iseju die a'udhu billahi minash shaitonir rajim jamaa ba ti farabale un edakun eja farabale edakun gbe yin ya dun ninu mo ki nden kan kan si nitori anna muhammad ojo ni o gbogbo tin je ofa lara ofa edakun akiyin eno ba gba be ko yo mba nabi ko pari o dada sallallahu alaihi wasallam bismillahir rahmanir rahim eja farabale jamaa pali ansuri li insanu mimma khulika kawo ye si bọlọrun ti dawa ati bi to ti dawa khuliko mimma idafik latara wahala lọlọrun ti da ko wa ya kharuju min baini sulbi wa taraibi awon mejeji ti won bi wa won se wahala won to ri wa bi inna hu ala roji la qadir ati le wu ka pe laye to a pada sodo ọlọrun jọ kan yọmọ tóbi la sàràhìrì. bàbá dọ̀hún àṣírí kálukú ó tún jọ náà. fàmà làwù mí kú wà tí ń wà lánàá sí. ẹnìkan ò ní lágbára àti gbalọ́yà wájú ọlọ́run. wà á sàmà ìsà tí rọ́jì. gbogbo ẹni tó ga láyé yọ wàlẹ̀ wájú ọlọ́run jọ náà. wà á àrídìí sá àti sọ́dí. ẹni tí sì ń rò pé òun ọ̀já mọ̀ kankan yọ ọ̀já mọ̀ wájú ọlọ́run jọ náà. ìnáwó làkà ó lòun fọ́sílùn. ọ̀rọ̀ ọlọ́run léléyìí tá a wí. wà á máa hùwà bẹ̀lẹ̀ hazel. ọlọ́run ọba erédébẹ̀ o. ìnáwó ń yẹ kí ìdùnnà kẹ́yìn dáhùn. kálukú wa náà là ń dọ́gbọ́n àfẹ́ kú. wà á kí ìdùn kẹ́yìn dáhùn. ọlọ́run sì ń wò wá pàǹtàrà wa ni. fàmà ìnìlẹ̀ káfírí náà mú ìlú hun. rúwa ìdá.
ti o ba ti se t'Olorun die die l'Olorun o paru won sadaqa allah maulana lazim awon eyan gbe Olorun to bi o ayo ali insanu mahala e ja se pele pele siri ala duniya suhulan e ma je ati aye ntekute la tekun magiru rajala ti nbe lowo wa e ma je otan wa je bali tekun akamama fila e je ojari ko se fa won tin bo leyin wa ni inama duniya tohamu aye ta wa nbe yi ka wa je ni wa sharabun wa manamu ka wa mu ka si wa sun wa isa ma fatahasa gbo gbadun ta kale yi bo ba tan fe da fala duniya salamun kaluku oju o faye nu ni pagi feran samba abike olonba wa ke ya wa abike ore dola ni mata abike awon eyan sa mi fun ya sidiri do abike owo tutun olonba wa yonu si ya yi abike odi allahumma amin amin ile aye okun fun wahala beyan ri se yo se wahala laye bo tun ri o se wahala paye sin lohun ko le dorun sin mi ile aye oda bi igbale ta fi gba idoti idasigbo lojo to ba ku ti won ba se situra wona ti dabi idoti ta dasigbo Allahu akbar se ri ku ohun dabi resa nteyan ba ko iku opada pare oda bo ko le ahoro ni yoda ombo wa deni ta gbebisu ombo wa deni ta gbagbe laye won be o ohun pe oni gba be lo nbinu o yari koni tan oda je nbi e ojo melo lalo nile aye ta fin wewurin iku lo pin irin ajo ti e da orin boba ti de o pari irin tan pele pele afowo ba file nile aye afika wuware beyan ba mo toju okun kan ninu sare asanu won Allahu akbar se ti funfun ni orupo nibe iroyin sare o se witan ameje n wi die feni ti ogbo ti ogba orun nile aye yi nbo wa tan lo mo pe aye yi dabi ojo ti o su ti oro ti o si tuka seke seke pajani matalai amin abike ore dola esami amin ba wa fi won si bugbe alijana ore dola allahumma amin amin atawon ombi won amin atawon oko won yesi aluna kaya o ma tahallam yesi aluna kaya o ma tafakkar ina yawma yisin anina himi yesi aluna kaya o ma tahallam oma adam o sifura oma adam o si rora rati ojo to lo le to wo sare to ni papa gbese mo to de ni apipin la tazabu ayina bali yakina o oma adam o si rora rati isemi ile aye inira ni koda igbadun ile aye inira ni
tori bani igbadun ohun da gbogbo tin je dunun lo tun le dadawo oma adam o si fura maranti lojo ti agbo oba wulo mo to ba dake temi re npale mo to fe jade walita fati saku bi saki loroda ati jade mi lara orun o la fi ni o tun be se tori oda bama dakun tun bi to ku se emi re nbe laye o oma adam o si fura iwe keyin ti won we fun e to ba dake ti won fi lo fi nda si e to fa so sara aso funfun ti won ba igbe o si po si to di sare gbogbo po kipo to le ni lojo un ko wulo afin to fi po se lo le gba ola o oma adam o si rora la fi n pe ogun mo to to ba wu e ogun po si allahu akbar boyi oko to ba wu e to ba loye oru oru n duro de eni inu sare la fi n pe ta ja suli ko buri ko o se to sare se ko to wo be losun dakun tun bi to ku se emi re nbe laye o oma adam o si aisi ni wa awa eda ka to daye aisi na la tun pada je bojo ba pe bemi re ba nbe lara re o saye jeje o kọ́rẹ́ tí ọjọ́ kan tá pé ọ tó ní jẹ́mọ́ sáré sáàní ilé ìgbé ìgbẹ̀yìn wá sẹ́ẹ̀rí nínú sáré ibẹ̀ náà láti kọ́kọ́ pàdé ẹ̀sán wá aláhu yẹ́rìí amúhà aláhu yókiri múhà ṣé mọ̀mọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọlọ́run aláhu yẹ buwa tó wá fi àṣà ní suwari. wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dá. alimari yẹ bu ni àmọ́ wàhín na limauta yari buhu. àràtẹ̀dá bá ní lọ́kàn ikú ní já nírọ́. lákínàmọ́ kẹyìísùn yamuta dùlera ali. apalẹ̀ mẹ́rin àjò tá a lọ tá a ní dímọ̀. alimọtu bẹyì tún wà kúlù náà sì sákìnnú hù. torí lé ní kú kálukú ní ó gbé bẹ́ẹ̀. ìjà náà lè ajá lòun láàánú omi náà sì rìn. lásìkò rẹ bá tó ta ní ọ̀sán fún ọkọ ọmọ lọ. ìyá lẹ́yìntà sí ìrìyàbá dalimọtu máa dárú. balẹ̀ mọ́ tá a fi dárò rẹ bọ́ ọ bá lọ. usina libu kí dání ha. a fẹ́ kí màmá ó kú láàrin wa. ajá ní mẹ́tàlá ìyá wa bíkẹ́. bí a ti dàgbà tó àfẹ́ wọn lọ mọ́. ọ̀rẹ́ dọ́lá owó tuntun ya rọ́bà náà fèrè dáhùn sí jáná tó wa. àlejò náà ní gbogbo ìmọ̀mọ́ ọlọ́run. sàlámù gbogbo ìjókòó nílùú ọ̀fà táǹbẹ̀ ní ìjókòó àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye ẹ̀dákun ẹ̀ wòye sáyé ayé tá a wà yìí àgbà kò ní. bẹ̀yẹn rí dunú ní dajì tinú rẹ̀ dùn tó kéde ijó máa rántí nígbà tí ó fi tún dirọ̀lẹ́ ìdùnnú ti tún dirònú. láfi ní wáyéwáyé kọ́ wà níwọ̀nba kódà ṣebí ṣe ká sọ tẹ̀ rántí ikú rántí ọ̀run rántí ẹ̀sán torí pò yóò wù tẹ̀ dádìmú lọ́jọ́ tí kú bá ti dé ló ti pin kò kú mọ́ ọjọ́ ni pé gbogbo ọ̀yẹ̀ kú ọ̀pàdà kú àṣetàn láàdì bàbá lọ́tàn àbíkẹ́ ajá ní mọ́tà náà di tanú. lọ́jọ́ tí màmá wà lọ́lẹ̀ lọ́jọ́ sátidé tí kú wọlé tó pe àbíkẹ́ kárẹ́lẹ́
owo tutu banda un pe ya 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 rabi so pari ni e allah igba wo lojo un tun le wa ti mo tun le pade ebi mi gbogbo ebi mi o di gba kan o a eyan mo mi e moju tayin mi abi ke se be ti pade ajibasiru ore dola omo re ni le ke gbogbo wa ni le re sherifatu omo mi kayinde mi o di gba kan omo meji moju tayin mi aya na siru o di gba kan tawakali tu omo mi aja to yin e moju tayin mi aya salawu omo mi tawakali tu moju tayin mi isumaila omo mi omo ni o di gba kan gbogbo nti mama ori se tan o pa maran po kere yin se jama po ma ba se won wo ti ya won ni e wo tabi ke mo bi won tani won wo be ba se mo ore dola abi ke iya yin ti lo eyin na do mo orukanu lati ba tu omo omo mi ekun dayo o di gba kan lati ba tu omo omo mi ekun dayo o di gba kan rukaya tu omo omo mi titi layo e moju teyin mi mu idina omo omo mi mu iba tu bi ola mi amina tu mo tayo mi gbogbo yin e moju teyin mi mokotaru omo omo mi ayo mi de mi o di gba kan abli mo isi omo omo mi adebola e moju teyin mi abli mo kiti omo omo mi farida omo omo mi alake silami ya ore dola alima tu moju teyin mi ajali ma tu omo omo mi alima tu o di gba kan fatima omo omo mi muhammadu yesiri mi seri gbogbo nti mama ori yanju o e pa mo maran po kere yin se oro re kan mu wa si ba wa ta lu aye lowo karonu kataji kasoji seri gbogbo nto wu wa la le je oku ni ogbe yin oruko wa tori lala subhana rabbika inaza na ukan ki kaluko tewo wa mbi ajoko na loruko baba wo lorire imamu agba fun gbo le ofa dagbegbe e shehu o gbo wo to fi eto fun eni ole to won oni ma para sibu shehu eleketa e ja wi dada keti baba o ma japa wo lorire nti awon shehu latenu baba mi imamu agba inaza na ukan kaluko tewo wa inaza na uta tewo re yi awa meta la ni alaja wa ni matalla abike ta tori won debi loni iya laanu iya albarika ti su ebi po iya ti ola un ti omo wo kan la ina iya dada won ni ninu inaza na wu ni kolon ba bo ko ke won amen awa re na ni nbe awa na ni de ti gba ta da le jo ta wa na ba pade olohun olohun da kun ja pade anu re njo na amen eleketa gbogbo an ta won nu sirin ajo loni tun ni sun aye loni gbata babi kisha iwon ti dohun ah olohun da won pade anu olohun amen agba ko ni kula ibi boju kekere wo bo ti le ke yen o tobi to njo ba jade laye nkan ri oko se si yoko duo die bile kan lo nko lo ile won duo o do le para ma u koko si elomi odun mewa ke re ni ti o ba ko won ani e para e jata ka bo re toju awon mo re agba ko ti ku da lenu lawon baba imama agba bi ni aberu kun tori di meta baba imamu lopa ni ka beru kun tori pe ku so le da oro ni ben ba wulo ta ma wa lo njo ba ti ku me ade be un mo ayo to shift won to lo bo mi wa le ni an wa lo be un ti ku e ja to lo bo mi elekeji ta e beru ku iku mo salagbara do le ni to ba ko gojo ojo ati jo meje to jade laye agbara re oju wo se opo dabo toro ni gbe agbara lo bo lohun eleketa ta e beru ku iku ni o tu kan ta kojo njo ba ti ku na pin dukia re
ore re o mu nbe ota re nu mu nbe bo ma re ke njo na won pe mo dukia re wa ni lati fa wo ma tele ya loku olo mo ka tori o eh o da bo o ma re kire njo nu ya foto bi o ti ri njo ba jade laye ka jo te wo wa ni sin nazar na uka gbogbo eni o ba ma ke oke eni ti o ba ma ke ma run mo ko saroye won ni o da rara ama bo ba tin run mo olohun wo la pa won tan ri teun yo wa gbadu ati e na njo malaika ba so fun wa pe you are under arrest olohun da kun ja pade anu olohun jo na amen kaluko te wo ke nasa na una bismillahir rahmanir rahim inna anzalnahu fi lailatul qadr wa ma adraka ma lailatul qadr lailatul qadr khayrun min alf shahrin tanazzalu al malaikatu wa ruhu fiha bi idhni rabbihim min kulli amrin salaman hiya atamatul talla ila fatamin darihi ألفا من الأوام مالك أمره متلفزا فيه بكل هنية ومبلغا كل المنى داره نعم لا يعرف لا فيه مرة كلا ولا جرت الأمم بفكره أيها الفاخر جهلا بالنسب إنما الناس لأم ولا أب هل تراهم خلقوا من فضة أم حديد أم نحاس أم ذهب بل ترى هل سوى لها من وعظم وأصب بقوة وتي Olorun ba ni ki emi o seku lara re. Na'am. Nabuni buyu. To se pe bo ti joko yi. Ko se ni to le fo so ya ko ngo da lenu wa. Taharibu tilkalibuyutu. Akan wu ata joko bayi ni un ti elomi wo so le. Olorun nikan lo mo. Yamo. Baba wa gba pe fi mama ti un kiyan lele e ma daleku tori Olorun. Un ti o daleku fe de nisin. So be ha ana ma la yamo. Baba mi yo mi ye wi. Beni. Un si ni ye wi. Ko si owo fun Islam. Ati ri Olorun feju. Eni tin soro le nwo, eni wo oro eni tin so. To ba ti e wa ju emi lo, so ju Olorun na lo ni. Allahu akbar. So ju Annabi Muhammad lo. Sallallahu alaihi wa sallam ya mutu kulli ibara. Ki emi o seku lara re lasiko so pe bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim ani allahumma salli allahumma salli ala sayyidina muhammad ala sayyidina muhammad wa ala alihi wa ala alihi wa ashabihi wa ashabihi wa sallim wa sallim to ba le roju wi amina jaki amina na tasala amna so oro kunle loni wa khairun nasi ma tarak al jawaba ama kin to soro mo ki baba wa akoko muslimi
Eseto le wi se wu dada. Se. Ati se pe bo ba dele won o lu opo pe se wu. Se. Me leni ti o ba wi o. Wo to ba ti leni ti o bo wi mo fo Olorun bi o mo pe se wu ni ayin. Se. Wa ya'simuka minan nas la takhafu daraka wa la takhsha wa la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim. Tori ba ti joko yi a ngbenu baba wa imomo agba soro ni se baye ba ti da tan bi o ti rinu Allahu akbar nigbati akijimo tan lana baba gbera rin ajo won si ti wa lona bayi won si de ba wa yin pelu ogun Olorun amen atalo ato baba baba Olorun mo di aka agba ko nbe amen wa la fe wa mo wole tasal fa do ilahi unason baba imam ne sirki malami wa khairu nasi ma taraka li jawaba to ba se pe ninu ilu eyi ta wa de si o oba lo keu laliki amo bo ba ti kede o to leyin mo mu agofa ni Allahu akbaru awo olomo ke iwo olomo ke uju o si gbo laruba ori re fe yi Allahu akbaru ama wo ko Olorun fi waju Allahu akbaru Imam Afawi Afa yi da kujin raye soro mo ye lidinina tori un ti ma da opolopo laamu ni ko ma pitan mo sagba lagbaja oju mi won fi bi lagbaja koda nijo ti won fe ya re wole aso bayi lowo itan lomo aye re o si waju Allahu akbar wo lomo n to mu oto fi tete de bo ba leyin ilu ore ni to ni le lowo ni tin si gate Allah bolongo si gate yo jiya Allahu akbar ogun odun ta ti bi omo to ni le ati ogun odun ta ti bi eni ti o si gate ati bi eni ti o si gate fun la ilaha illallah koda yo tun ma kanju olohun ni ka nisuru nisuru bo ti wo pe to yo si gate fun la ilaha illallah ore ni to loko ore ni tin wa la ilaha illallah oro ga ni oro mo se ni Allahu akbar baba wa imam agba olomo di won ma para si ibu amen mo fi baba imam agba mo fi ki leader wa adamallahu ayatu bi baba ti pe yinu leyin ti imam ba pase tan eyin la tun le pase ta da lohun eyin lenu oyin to ka te pe nigba ta wa ba nkewe arojo mo se ba e ti depo afa nla e mo se ba mo eyin le tun le ba soro mo kili da wa Olorun ni je ma pada si ibu amen nakina tip nakibul ashraf fun baba wa imam agba tasala fa ba una so afa wa gbede ku wole yi ni wa khairu nasi lati lu lorin ma tarakal ijaba ituko yi o ma ko nkan sinu pupo tasala fa ba li una so wa gasu mo ki wa khairu nasi ma taraka li jawaba afa wa laye tori bi yan lo ke wa latali kiyama afa re ilorin ni o daru asiba infa o labe kuta lo nti ke afa to ka afa re nke wi lo ni lo ti lo ke ana kumullah gbogbo wa omo ke aladi agba niya omo ke o si ahadama na gbogbo wa e daru omo ke baba lagbaji na gbogbo wa anakum allah ikana lo fo omo nu meteta ilorin ina si ni afa wa gbede mo wo le baba la fe wa mo ki eyin afa wa tori eyin le soro mo ki to
eyan meta o se yaju si bo yaju si oji obo mo re je oni ta la koko akoko awon afa o se ri fin to o npe afa kekeyi kekeyi ti o ba je koja abi to fokan si o se tin ja afa keke alqur'ani alqur'ani nje alqur'ani karim alqur'ani azim alqur'ani majid karamakumullah iwo lo nwo body re ni keke ntin gbe ara re ti julo allah ngba yo nda lo yin ni se mo le soro e dakun tasaala baga oso e dakun e joko bu folon wa khairun nasi ma taraka li jawaba mo ki alati wa amsat Abdul Ghaffar Amsat olori ebi kafata eyan idagba agba mo kan yan ni o ti kan yin ore dola eni agba ba kan na ni jagba Allah iku la mo ba yan digbo re won idikun I contest ojo ori Olorun ni ji e ma pada sibu. Amen. Gbogbo eru to Olorun ko tin, Olorun ba yanju e. Amen ya Allah. Koni fi eru yi, koni fi dain la mu, ko si ni fe yin na deru la mu. Amen. Tori gba mi, elomi ka dagba ni olori ibu ni. Allah. Won ma pese gbe won ni e boda, agba ko mboda fa. Sa ma wo boda ran. Awon aburo re ma pese gbe. E ri be. Awa yin tin be ti pe koda ni bi je gba tin de won le ti de be ba si de ani bere Allah e wulo ni ai mo ye boda ti won bere nkan leyin won kini o wa si bi sin binu ani e fi boda le je ti mo binu nu bi were e fun boda lo nje e fun won lo ti kan bene ati mogo kan ni sara won bale tasala ma onta roka ni jawaba mo fi ki gbogbo eyin baba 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 sora fe soro loni anakumullah sora koro wa o coach ala lu barike eyan oko anti mi ni emi mo fomo fun oba e si se normal anti mi na ti wa ki mi ya yin ni si popo popo nlagba mi ah e da ku e joko tori olo tasala an fadahilihi unason e ba wu e baba mo wa kunle fun tori anti mi ni agba odaru laarin wa ah oni e da ku e mo ko ba mi e mo ko ba mi eyin lafa eyin lafa eyin ni imam e ni sofo amen don te bi oga ni o je lagbara olo amen wo mo pe mu idin kan yen o ri re baje emi ni mi din ko yen ani mi din ni o gbe be ko tun mo ko mi pe mi din ni wa khairun nasi ma taraka li jawaba tema gbogbo e da te ba ri ti ma nfi abuku kan ni tolorun pon le laye e lo wo dada e je ko to nkan ni ibi allah ko si ni to nkan la ilaha illallah olorun pon yan le olorun ni pon le o ma damu ni se wo lo ni iwo ninu bi inu obi olohun un ti o si ti se ko si se ewo un wahala re kin problem we aburo re lowo olohun ni ba na anu re se mi bo ba ya ro se bi wo na lo gbe leyin kokan pe si order alaja fe ri e fun ani 200 ani anti wahala yin ti po ju eni wahala mi po un fun ni 150 mu wa na oko gba yin sowo ba to do wale o tun phone hello so binu aro da ko mo ku 50 owo won pe Allah ama bi binu were te nbi won wa ngbore sa fun e fi le bi ba jagbe mo le kan jadi mo le ni e fun lo nje da kun tori olohun mo ki gbogbo eyin ya wa te wa lori joko oja po te yan na laye e ni na ti banu je lagbara olo amen ese te sami jake tasala
on a son. Jema, eda ku e ma binu. Koda, Olorun fun rara re, o da awon kan kinu Qurani. To. Awon afa lojo ko yi. Wa salamu ala Ibrahim, wa salamu ala ali Ilyasi, wa salamu ala Nuhi. Ngo ri pe to awon eleyi. Assalamu ala al mursali. Para bale. Ngo ri pe won to da ki o wa ya wa ri pe gbogbo an yoku kan dan po ni. Oni wa salamu ala al mursali na, wa gbogbo yin na mo ki. Awon kan be Olorun da won ki. Allah. Abosi ni mo ki gbogbo eyin afa, oda chief imam of ofa mo. Mo ki baba wa imam agba, chief imam of ofa. Ewo ni mo ki gbogbo eyin. Ola po fe da ko ko fe yi o. Yo ni mo ki gbogbo awon afa agba agba to wa lori ijoko. Afa kan ja afa kan lo lori ijoko. Ramakumullah. Ai mo ya afa. Mo ki mama wa olori. Kabisi. Ola ni pekun ariwa joye an so fun gbogbo yin pe e ma kotan lo anakumullah kaluku kotan ni se bi n to ba ko laaka Allah o ti baba won la ni pekun ko laye un ti ore do la ko laye un la nka Allahu akbar la mi kiki kaluku ti debi ti lo baba n soro toju re ba koro o si n to se mo leyin kokan mo jara mo le tabi ko mu phone ko mo se igba to rifi ko mo sa lo leyin ko mo lo le afa adake enu re ko si nbe mo bo so o tan di mo le ni do dan wo e jade mo lati jo yawo lori mo kin o olohun je e ku aje pe lagbara amen o ki yawo senator wa distinguished agboro mo kin olohun ni Nigeria awon oko yin niye Allah Olorun ma si ara labo si. Amen. Awon oko yin niye baba kan mo bopon kan n fa pa janu o kan fa pa janu ni. Iwo ko senator. Lo la siru n senator. Yawo re si lojo ko yi. Kramo komo nla. Apeli to ba si fun oko eyan ni ke fun yawo e. Wa ni so ni lo la siru ni o da o ni. Se n to fe gbonu o ni. Tasala. Eyi afa wa e dakun se mo le soro lodi wa khairun nasi ma antaraka aljawaba seri un fe narun tele tori tin ba narun oro mo narun mo mi nkun anakumullah imam agba mojo anakumullah emi le nso yi ya motu liman e da mi lohun abe fe kin soro ni ya mo to le mari ahaya nakib ase nkan merin na ni ndaye ru anakumullah nkan merin ti mo fe kai o na ni ndaye ru ni oje kaluku o ni fokan bale mo Allah lo ti a ma se wahala se kudorogbo baba si lo jawo bi nkan mere ri a le ku sipo rire Allahu akbar e wa le mi ogun mo han ya to ku iwon lo 93 baba beni nkan mere ri ni o si lara won Allah omo 33 years ni sin tin logun lako beni omo 33 years omo 40 years won ti la patenson kaluku o le so ko bi mo nisin afi kun o da po eru jeje jo da mo omo ogbon odun o fe sun mo bi n lo nkan dori mefa ase nkan merin na ni da gugu alamu anakumullah jama ni kila koko anakumullah baba meyo se mo le tu anakumullah oni tulul amal Allahu akbaru kaluku o fe lo size t'Olorun da fun mo tulul amal erongba wa ti gunju aye alaye la nwo Allah ba ti joko yi lesi tawon ya iwo elomi ti fe para re baun yo ma bere alaja lesi yin telo o telo to ba so fun o so le rowo ra to iku iye egbin orun o telo yo ani teni ti an lohun
emi na le next week o ye kin le ra aye re o baje ko sin tin da ala mu aye alaye la nwo ni afa gbede aye alaye la nwo ni size re nbe size re nbe kan ku lo ni size olorun fe jiyan olorun si ni o lagbara yan jije ra fufu o jora won won do white ni mo ka de ni bi te yan joko si ni eni tin wo owo re le okan iyan na ni o ro po nje fufu lo si mu lowo Allahu akbar wo fowo mu dada sa ma su mo tun mo tunru jama eni na naam ase tin da yeru loni ase ni tulul hamal Allahu akbar ero wa ti kunju a fe lo size to lo npo fun amo aye alaye loku ta fe gbe belomi ti joko bi ti nketo yi oko ti park ni nwo ani ye awa mo ko number mo to ko kankan le alo ndaran he rukile lo gbe yi wa he ta fa roju da nbe ta fa roju da o kan para re da ki lo fe ku si o gboko wa o wa fun aloko loku jamo eja joko je na ero wa ti gunju Allahu akbar wo lo ko le tan lo tun fe ko mi lo tun fe ko mi eru olodun kan won lo ku baba baba a'anakumullah ne ba gbe sare bayi ni abi sanfani ka fi sanfani coach ne ba gbe sare lokun kan bi were ba nbo be ni ni ba nbo o ni a sare te gbe ikere e ma idawodu e ma idawodu e gbe die si won ba tun gbe die si o ni a ko ti je to won tun gbe je die o ni e tun fe si won tun fe si eni kan wa ni e wa o eni tin ba wa soro ire o pe o olori ti gan ni o pe o leni to ku yi ile ogbon lo ni Allah o ni mo tu ogbon Allah o ni dukia kaakiri gbogbo agba nla aye se te ba gbe sibi se bi igba gbogbo dukia re Allahu akbaru ase tin da wala mu naam a fe mu die nbe a fe ko tan yanyan ni nta ko tan ta ni le lo mo omojo mejo se di multimillionaire baba omojo mejo omo ti an bi ni jojo mejo re o si di multimillionaire bele bade 1 million ninu account re bele bade 2 million ninu account re omojo mejo si di multimillionaire omo ti won pe loko mi te so loko mi Allahu akbaru e si ko gbogbo ko le ku le le tan yan bi bolanle tola tola jola fola kola bolaji bolaji gbogbo e won sa reki gbogbo ola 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 tale pin ya kale fun ramukumullah tani ko je iya te pin le gbogbo po bolaji tola ola lo ola oduo mo ola tun stay ola o go ola wa okay ola duo dede ahesi e mo ko tin da Allah ramukumullah o da ri awon afa na nibi ifese won se bolon ti se imamu agba be ko lo se wo mo so lori radio Allah won pe o wa gbori re lo le baba oni e ba ngerun mi bi bo dara gbaja sori yin ri bakan na ori ti enu bi agbon won o ko ni guest style wala ajura wa lo o la ajura wa lo o si la ajura wa lo ajura wa lo malakai adijo tin lo de anfa dua lo ri gbede lo de gbogbo yan ki be lo mi de won ni ki be ni kalu ko si ti mo ran kan pe ke soro ni aye loni te ko be ti nko aye yi aye azun aye azun ya mo o ya ka dolo mo o ya ka dolo mo un ti n da wala mu ni pe agba fun kadara akoko nu Allahu akbaru eni ki lele keji jama a'anakumullah ala koko le ko Yamutu anakumullah o yamutu to tenu mu lataro olon jari npe iku ni yamutu to nda ko yamutu yamutu anakumullah be ni awon yo be ku so la podi oku lo wa ni ase elekeji baba tin da wala mu anakumullah baba se mo le wi edakun suqtul qadar lesu kama binu akole jamẹ ni bi bo naam wan so ni be tin wo o kan lowo ni fa asagbare aburo wa ni wona gbon to wi Allah olokere gan fa
kódà bẹ́ẹ̀ tí ń wo ohun bẹ́ẹ̀ tí ń wo ohun kì í sojú lówó ọmọlé wa wọ́n gbé wa fẹ́ àní. Ó ní ó kàn lówó ni bẹ́ẹ̀ tí ń wo ohun wọ́n gbé wa fẹ́ àní níbi tẹ́yìn ojú lówó ọmọ ò ti wúlò. Ẹ̀ ń pẹ́ nìkan tán. Sókè lè kádà ara àjọ nkárí lọ́hùn-ún. Nàkí gbogbo nǹkan ni a dàpọ̀ gbogbo àṣírí tára àjọ ń bò ẹ̀yìn sí ẹtúléká. Ẹ̀rẹ́ bí ṣe mọ́ kò dí ó sí kára jọ mọ́ kò dí ó sí àjọṣepọ̀ mọ́ kò dí ó sí àjọjẹ mọ́ kò dí ó sí àjọmu mọ́ kò dí ó sí àjọwọ̀ mọ́. Ẹ bá gbogbo ẹ jẹ́ ẹ̀ ń pààyàn tẹ̀ ní ìsọmọlé ẹ̀ a sì máa lọ ẹ̀yìn ojúlówó ọmọlé ẹ̀ máa lólé lọ. Ẹ máa ṣe nso ẹ̀yìn ọkùnrin gbàgìdìgbàgìdì bíi mẹ́sàn-án ẹ̀kọ́ lé wẹ̀tì. Èyàn sì ń pé ẹjẹ́ abayín kọ́ ó ní mú rárá o ìsìn ní ọ̀dọ̀jọ́ wájú tí ó máa kílẹ̀mù ẹ̀yìn ó dáa. Ẹ wá bá ayé yín débi pé ìtalẹ̀ ń ti ń wẹ̀ lálẹ́ ọlọ́kadà wa tanná sí ó ní kò ní dá fún ọlọ́kadà tó tanná ẹ̀ kò ní dá fún ọ̀nà tó ń wẹ̀ ń ta. Èmi ò mọ̀ bóyá mo lè sọ̀rọ̀ lọ́jú síwájú sí i. Sálímù lè ìmọ̀mù ló ni wọ́n sọ̀rọ̀ ń yà yín lórí. Ọ̀wá tí ro fẹ̀lẹ́ a máa wà dá à ń ká lè fi kar. Mo firi. Sálímù lè amúlẹ̀. Súkè lè kádà rẹ̀. Àṣì jẹ́mọ̀ ẹni náà. Naam. Ẹ dá mi lóhùn. Àṣì gbogbo ẹni bá dáa fún nìran kọ̀ọ̀kan ẹja gbárùkù tí. Ẹ bomi sí i lábẹ́ kábúrú ó mọ̀ sí. Ẹ mọ̀ pé yín làgbà. Ẹ mọ̀ pé ìsọmọ ọkọ kì í sojúlówó kì í sọ ọ̀ríjínà. Bẹ́ẹ̀ ni tí ń wo àwọn ọ̀ríjínà la kọ̀la straight. Àwọn ọmọ àlénú wa wọ́n kọ̀la bend. Ìtàn pọ̀ jù. Ọ̀fẹ́ ẹni náà. Naam. Ẹ ti lè sọ tán jù. Ìtàn tí ò pé yín ìtàn tí ẹ̀ ń sọ tí ò pé yín. Ẹ sọ ìtàn fá. Ẹ sọ ìtàn fá ẹ sì tú gbogbo rán. Sókè lè kádà rẹ̀ èèyàn dé wọ́n sì ń bọ yìí lówó wọ́n wá ń gbé orun owó wò wọ́n ni owó ìrùn tùwárí fa ẹ dákun sówó ìrùn owó tuntun owó tọwọ́ kàn rí owó tọwọ́ mẹ́ nínú òkàn fa bí wọ́n bá fún yàn yóò rùn náà kọ́ èèyàn ká sọ fún ọ olówó yìí lásán gbó ó wá tún ká sọ fún ó wá lọ yẹ̀ wò ẹ bá yẹ̀ wò ó ní o àmọ́ bóyá ó fẹ́ lo kádàrà wa ni o ìwọ tó rí rẹ ti burú kádàrà wo kádàrà rẹ ẹ dákun kí ni ó lò láyé rẹ ayé rẹ tí ò wúlò fún ọ. Àṣẹ sókè lè kádà rẹ àṣẹ òyà ká máa bínú àkọọ́lẹ̀. Gbogbo jẹ́ mẹ́rin náà. Naam. Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń bùn jẹ tọ́lọ̀ ń sàánú nínú mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ẹ dákun ẹ dákun ẹ. Ẹ mọ pawọ́ pọ̀ pa bẹ́ẹ̀ pa ẹ̀mejì lẹ́mọ̀ọ́mọ yìí lọ́dún ẹni gbàwó àti gbàwó ìgbọ̀ọ́dún àwẹ̀ ẹ mọ yìí torí kò sẹ́ni tí ó ra dá wà fún yín kò sẹ́ni tí ó rèrè fún yín mọ́ ẹ máa mú abọ́ lọ dákọ̀ ni àẹ́sì ẹ̀sìn tó bá sì dìgbà aléyà kò sẹ́ni tí ó rà gbò fún yín ilé karùn-ún wọn ti máa bùn ilé egun orí àgbò bẹ́ẹ̀ sì yín ra wọn akàrùn sún yín wá lórí ibú yín ṣe bẹ́ẹ̀ pa tílé yín ni. Ọlọ́wọ́ akúbọ̀rù. Ẹ wá ń pè yín òògùn yín jẹ́ àsán kíkì jẹ́ ń kí mọ yín náà kò tó. Bẹ́ẹ̀ni ó tó. Ó dáa fún ìyá tó sọ bẹ́ẹ̀. Sálímù lè amúra. Kẹ́lá mọ̀kọ́ mọ́ ńlá. Tí ń dàlá mú táyé ojúmọ́ ojúmọ́ ọba ilẹ̀ arábìnrin bashar. Alimarikasi. Ọwọ́ ti rókè lè á máa. Marikasi ó fò di ìkàrú hi. Marikasi ó fò di ìkàrú hi. Ilé àyà ti wà máma ti. Marikasi ó fò di ìkàrú hi. Jẹ́mẹ́ ẹni náà. Naam. Ṣé mo lè sẹ́lẹ̀ kẹta? Àánú kúmọ́lá. Tí yọ alẹ́nu tí ò já gbádùn. O ní àtàfáàhùr kásìlátù fàhàr. Aláwọ̀ akúbarù. Kéèyàn ò lè ṣe fàárí jù. Àwọn tó ní láárí nù. Wọ́tọ́lọ́nkẹ́ tó ń ṣe fàárí. Àtẹ̀yìn ìyá tọ́lọ́nkẹ́ tẹ̀ ń fọmọ́ ṣe fàárí. Ìwọ ìyá dókítà tó ń pè ẹgbà ẹjẹ dókítà òde. Ẹgbà ẹjẹ dókítà òde bó bá lè ṣe yóò gun alábẹ́rẹ́ ẹkú ni. Ẹ dákun sí yóò pé kú fún wọn ni. Ọmọ rẹ wá gbẹ́ sálángá náà lọ wá ń tì í pa. Ó nínú ẹ̀yìn alájẹsùn burúkú yìí wọn ò ní pa ọ́ ìdùnnú rẹ̀ ń wò fọwọ́ bá. Allah.
iwo ti ya re nja lagbo le to tete pe mama re sa kiyesi pe mami e wa ijawere te nja e ma ko ba wa eyin ti dagba won oni pa yin awa won o pa e sunkun lori wa allah eyin to lo n kefa ri yin ti poju po e ran ti jote yin na de kuro ateko beni beyan ba yin soro e ma fo bonu beyan ba yin soro e ma fo benu enu wa ko virus ko e da ko e ja ban so toro ba ti joko yi naam omo ti won ti bi o sori re allah sha allah ti o ti daye papa ti won isunun re allah ti o si ni lari to lo ma fe kan labuku yo tun wa bo laye yo tun wa ja ojule la ilaha illallah eyi wa se faari he ninu le egba won nawo nu egba oluko mo re nsawo na ola ko mo re nsawo na ta mo wo yara kokan ina yin o to pa atafahur salamukum allah subhanallah alaikum allah o ti je mi o mo da so karamu anabi mafa sallallahu alaihi wasallama gbo yin to lo n ba ke e mo se fa ari aseju naam tori ari oni ari ola allah ola sagba kaluku allah akbar koda e je nso fun yin naam ale sagba wa allah ola pe lala fo asiko si ale ko si nti o le sele la ilaha illallah olorun ma je nti o da o se wa ni amina ope lo ye ka ma du fo olorun alhamdulillah ninu malebi kan ninu ogorun eyan olorun mu wo nikan jade o wa tun fi se pandodo o wa se pandodo o n se pandodo o fi pan loju o ni ti ku to lo fi muru re mi wa allahu akbar wa ninu le e ni perun odun mo o ni perun odun mo o e ti bua awa le rile ki tani ma bu bi ba se n tori lari o san ologo ologo na won ma bu awon olofo ma binu ologo iwo lo fara mo iwo na dabi won e paro e change kadara be ni iwo gbo la fun won ki wo gbo si gbo wo bo ti ri lara o mo pe iwo gan ebu ti e godu ti en lo allah o san to ba pa lori igi baba ni ma ju loko naam iwo lo ni lari iwo na won ma bu be ni o gbo en te ni lari e lo fowo nu o fowo nu e te n pa n bu yin a mo bu yin ni o taliko ni nkan meje e bu lo kini kini ko da fun o yo si tun ma e kindi tani tani e jojoko da eni taye ri o da lo ni n bo e ya ti o lowo e tun ni o mo lagidi ah yo fowo mu kan o ah yo fowo mu kan se ko wa wa ye asan ni allah ko da fun ko tun ni lagidi beni ah ki lo wa fe ko ni iwo lo na yan to wa ni o ma sunkun ah yo fowo mu kan o ni teyin to da fun te wa yan yin e sanu o allah e ma se faari o fa mo ti ri agbako kan naam eni ru agbako e sa wo yara meta o si nina yara meta o ni ni allah omo baba kan na omo ya kan na won si koju sira won ba omo ti ya le ti yawo yara meta o wa nina yara meta o ni ni se ri yara meta to nina o an tori gun won sori re won wa ra je ni to lori ibu kan fun mama won o mo dun sirin se ah an ti bi na lo won abo won adayo le lori o so su lo ma paro generator ko ba je aye kin se generator re won dayo si ni pe ko ni da fun o inu le ro ti mo ta generator niya yin niya yin lo ti ma disturb wa a jo mo sun lokun ni allah o sele oro ti sele ni so fun yin o ti si n taye la mu ni n tu fun yin ọrọ ẹ kírun ẹ gbàwẹ kọ ẹ ń kírun ẹ ń gbàwẹ àmọ kò yí orí ibu tí ń bẹ lára yín padà ọlọmọ sí aró lórí ibu ami ọkírun orí rẹ fi di kókó ọkírun ẹsẹ rẹ fi yọ kókó dúdú fi wà ń bẹ gbogbo yẹn fi mọ pọ ọmọ kírun àmọ wo orí ibu yìí kò gbá lọ rẹ fìrún lẹ mọ kì í mọ allah túláàsì kọ́ nìrun se mo le so kẹrin anakumullah kara ye saduwa ka ma lọle ali anakumullah wo yombo anabi mo ti kan ala sallallahu alaihi wasallam kilo wi o ya wa ko al athar e ti mo fe so igbona die o anakumullah kon rajulan inha tawbadahu yaku al athar yo tabale taboko
kọ́rọ̀ jùlọ àrùn ẹni àtà ọba àdẹ̀rùn ọ̀hún. Nínú tí ń da wàhálà mú. Yàkú ìlú. Kúkú òfin ní fọkànbalẹ̀ mọ́. Wàhálàzàl àtàr. Olówó ò ní fọkànbalẹ̀ mọ́. Aláwọ̀ akúbẹ̀rù. Tálíkà ò ní fọkànbalẹ̀ mọ́. Àwọn àfáà náà ò ní fọkànbalẹ̀ mọ́. Abẹ́lẹ̀ ọ̀hún ọlọ́run ò dáhùn mọ́. Alá. Àpè ogun jìká sí a. Alá. Ṣé mo lè wí? Na'am. Ẹ̀yin lẹ́ni ń wí o. Kọ́. Ìgbà tí ìwé tátà máa jà o. Ẹni àtà ọba àdẹ̀hùn yàkú ìlú. Ọ̀hún sì fẹ́ ká jà. Wàhálàzàl àtàr. Bàbá sì wá padà jà náà, ọ̀ tiẹ̀ wá lè mú mi náà. Sọ́ọ̀bù ọlọ́njà ni. Ọlá. Tabájọ kọ lura wa ó ṣubú. Kò sẹ́ni tó fowó rẹ̀ jẹun tán. Mo sọ fún àwọn bàbá kan jẹ́ òní mo ní mo bá yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run tí wáyà yín ò bó la. Tí ò bó la. Bó sì bó la náà á ti nǹkan bọ́ wá gbà yín mú. Bẹ́ẹ̀ni. Kò le tó wà. Ta lẹ́ pa bí ìdun. Kálukú tẹsẹ̀ mọ́rin ni. Ẹni ọmọ yìí kìíní kan ọ̀rọ̀ inú rẹ pọ̀ àpọ̀ tápátá ni. Pàpàpàǹpà. Kọ́rọ̀ jùlọ ẹni àtà. Abánlé ni. Ìṣèpá lọ fọtokọ́pì abánlé. Gbogbo ẹ̀ lábánlé. Gbàgbé rẹ̀ bọ́ ọ̀ranjú máa ranjú mọ́ ẹ. If you like me, I like you. If you hate me, I hate you. If you boo me, I will boo you. Yàkú ìlú náà máa ra wàhálàzàl àtàr. Bàbá. Kìrámọ́kùnmọ́ lọ. George nínú títí wọ́n ń dayé láàmú. Ẹni kíni. Kíni. Kọ́. Àtà. Ní sùhì sọ̀nà. Aláwọ̀ akúbarù wà sùhù sọ̀nì láyà ń fa. O fún ọmọ kankan. Anakumula. Mo fi ànábì Muhammad bura mo fún ọmọ kankan. Anakumula. Register seal. Ọlọ́run. Fa ẹ̀nà mi ti kọ́. Tọ̀niláyà ń fa. Anakumula. Tí orí ọmọ kéwú bá pé. Tórí ọmọ kéwú bá pé. Ẹ encourage wọn. Anakumula. Ṣé báwọn kan ni wọ́n ń jówó tí wọ́n rán dù báyìí? Mo sálowó tí mo fi lè ran ọmọ ká. Anakumula. Mo sáran yìí ní 2 years ago. N ò sì jẹ́ gbèsè ràn. N ò sì gbàjọ ràn. N ò ní tẹ̀lé jó lọ dé òyìnbó. Fáìnà rírìkọ̀ Makisumu. Wà sùn. Ó ti lọ kán o. Lọ́niláyà ń fa. Èmi ni ó tàn. Kí n tiẹ̀ tún wá tẹ̀lé kí n fi mú ọmọ náà. Onísọ̀nù Ọlọ́run. Iná rèézi kọ Màkì súnmọ́. Nígbà tí wọ́n lọ tiẹ̀ ta mo yàn tẹ́lẹ̀ ọ. Wà sùn. Lọ́niláyà ń fa. Bàbá Mẹ́yọ̀. Àṣé ẹlẹ́ẹ̀kẹ́ni tí mo fẹ́ wù yìí kò sẹ́ni tí ò ní kàn. Aláwọ̀ akúbọ̀rù. Ó ní sùn sàn. Kéyìn ó máa dábàá bú sí yàn. La ilà àhẹ́mọ́lá. Kẹ́mi ìró máa rorò kúrò sí yàn. Ọ̀fẹ́ kó lóríire ó wálẹ̀. Ọ̀fẹ́ kẹ́ni tó ga ó ṣubú. Ọ̀n wò yàn bíi kó kú. Bíi kó lọ kó má dé mọ́. Ìdùnnú ilé yín ń wù ọ́ bíi kẹ́ sunkún. Ìyẹn gbọ́kọ̀dé ó láàmọ́ bí tó ti rí. Mo lè yẹn ti máa rọ́kọ̀. Èwo ló sọnù lágbàlá rẹ ti ń wá. So son. Kámọ dábàá bú sí yàn. Tọ́lání. Lórí Facebook nu Afa Tọ́lání. Afa Tọ́lání lórí Facebook. Àsì bá a ti jòkó yìí. Ìrìn ẹ̀mí mẹ́rin níbẹ̀. Tọ́. Ìrìn ẹ̀mí mélòó níbẹ̀. Mẹ́rin. Mélòó mo pé. Mọ́ ní mẹ́rin. Ẹni kí làkọ́kọ́. Ẹ̀sà wo. Iná rèézi kọ Màkì súnmọ́. Márú ẹ̀mí ti ń gbé lára rẹ lónìí. Wọ́n sún Lọ́niláyà ń fa. Àkọ́kọ́ ń bẹ̀.
ninu emi ori ibu tin gbe laro ma nabi adama on a culpable aswad allahu akbaru emi to se pe o ti dudu pari ile aye o ba dori kure le kan ani ati kidun ani be le yan last dent yan se last dent ni bo ba ku egbe lo be ri jare allah culpable aswad gogole kilo pe culpable aswada culpable aswad ni awon emi to se pe aye won ti baje papata ko si n to le sele ti o jo loju bene n jale mbi kan ni won ti pa yan to melo e ma gbo ori ibu emi yo dudu ni emi dudu ni emi dudu ni iwo to ba nlu emi dudu laarin wa loni tete lo tuba a le po to ba ka mo le ni tin lu emi dudu eyan losan fly igu loru allah nigeria mi o ti e mo tile osu ta mo gbo won ese ta ni meni tin bo bene to mo kile ki ki wo tun si window won tun ni reyan tin bo yo ba be jade ani nkan mo de inu ya yin o se sun lo ni o te yan sun tin wo enu odo e wa laarin wa ba ti po to yo le nawo ni tori bo ba nawo to ba nawo to ba laya to nawo ba ti po to ka mo ja ole kan le yoko kan a ja opa o ni le so pe wo ni ama emi tin gbe lara re emi ori ibu ni allahu akbaru jama na ko gbe ti ba lo qalbul aswad temi re ti dudu pari ko si nkan to le baje tinu ri ani kin awon eyan ku ni maiduguri njo ni bi 50 e wo lori ibu fa ta ba nikan ku ani se baba ta kun do ni ko si n teso laye to je nkan aburu ko ni ka oji allahu akbar ko ni dun allah ola ko lori ibu ni o wa safu lori ibu allahu akbar eni kile mi elekeji anakum allah allahu akbar emi tin sare abarun emi kalibul illa o la won emi to se pe to ba sorire yo ma yo otutu o wa mu yo ma di kuku bo gbo ko wale ani oko ti o ni party oko wa nu oko wa nu bo mu lo bi ile to nko lowo ko ni le sadua ani oda te kun le yi e o se rasi rasi olori ibu ti o kole adodo ri o ko ti e tese bo le adodo bayi ko yo ko se ri o be ba mu debi kan to akuku mo tin lo o ye yan ani qalbul amrad qalbul illa emi ri o mo sare ẹni kí lẹ́yìn ẹ̀yìn lẹ́ẹ̀kẹta karamukumula kalibul mukafal allah ó làwọn ẹ̀mí tí wọ́n mọ̀ ní tẹ́ wáyé wá sí wọ́n ní kọ́sẹ́ ó ní nǹkan kàwé no ó dà sọ kí èmi kí n máa gba tútù náírà owó tí wọ́n ṣe pèlè owó kókó lọ karùn-ún lọ́lọ́mọdé ṣàgbákò àwa ní bá wíwùn o àwa tá a kéwù alówó kókó lọ karùn-ún lọ́la ń gbà sẹ́mi pé ẹlòmíì sì ni kò sọ àníyàn tó dàsára owó ni tó bá sọ àníyàn tó dàsára owó a máa sá lọ ni torí nígbà tó bá mú owó ń bọ̀ yóò wá di ẹrù lé lórí orí ibu tí ń ṣe mí hypertension tí mo ní wàhálà ikọ̀ fèrè yìí gbogbo níyẹn orí ibu ni ó dà sí owó òun a ní àfa ẹgbà àwa náà ó gbà ádẹ alágbàr ó ti kókọ sáró owó ó ti kọ hypertension sáró owó owó tí wọ́n ń já sí tọ́ba mọ tó wà lórí rẹ ni ọmọ sá lọ ni. aláwa akubaru àmọ́ àwa náà gbọ́n bá a bá ti gbowó nǹkan fati àlàmọ́ fífọ́ àwa náà ní sanitizer bẹ́ẹ̀ni àgọ́ rẹ ní omi kò lè tó bá máa kó bọ̀. karamukumu ńlá wo yorùbá anabi muhammad sọlọ́lá wọn aléhìn wọn sánláàmà àṣẹ kálíbù ní gafal allah ulẹ̀ yìí tẹ̀ serious à ń sọ lórí rédíò àwọn kan fapájánú mọ̀ fapájánú kí lọ ṣe à ń sọ fún pípẹ́ lọ serious bẹ́ẹ̀ bá kéwu ẹ kéwu bẹ́ẹ̀ bá kàwé ẹ kàwé bẹ́ẹ̀ bá kọ́sẹ́ kọ́sẹ́ èwo ni kólówó dé kẹ́mọ sáré tẹ̀lé yẹn bàbá o bàbá o bó bá bùn ọlọ́wọ́ lónìí sí yóò tún bùn ọlọ́wọ́ lọ́la. allahu akbar ẹgbẹ́ rẹ nu mọ́tò ìwọ wa ń dẹsẹ̀ mọ́lẹ̀ ọwọ́ méjì fẹ́ nìkan ọ̀rígbórí rè o pé ayé rè o dáa ìwọ wa ń rọ̀ lẹ́nu ọkọ̀ tó bá lọ jábọ́ tó kú ńkọ́ ọlápọ̀ lẹ́ni tí ó sunkún rẹ nu mọ̀ lẹ́bi yín àwọn kálíbù mugafal ládùrú rẹ fa kò sí tó yára bá yéèyàn yẹbi kéèyàn mọ ọràn kan níbi nkéèyàn nìkan
oloyekun le fun ani 20,000 won a disappoint e won fun ni 20 naira ti e o baje ba won ija bere nu oni olori buruku re I expect you go ni sara olori buru re o ba sise o ba mo gba sara ka oyomola sallallahu alaihi wasallam gbo yin odo te wa ya yin e lo serious na'am e lo serious eyan se ya sowo ofe lo de lo ya sowo salaso ni gba pada odun ya villa idaji yo wa di lo le ore re yo ni ko ya ni bata gimi ya mi laso eyan se ya sowo ofa mo ti mo pe eyan mo ya towo ni bi laziness eyin odo ofa te lazy te be sise mo ore eleyi ni aya sowo mo ni se ba to ja kwete se re wala ti won se ka o wa yayan yo ko bo ase mi ke ni lo gbadun baba o ni kalbu salim allahu akbar kalbu salim o le mi to se ko lalafia bo ba ri fine allah bi o ba ri fine be ba bun fine be si bun fine ko ni roro kuro si allahu akbar ko si ko lati te lawon aburo re ah bali ah o ti e mi si ala yo tu ma ka kiri e ba sadua fun fali o olobun mi ni 20,000 yo amu 500 yo lo sadua fun eyin ka buruku te yan bun yin lowo te le so be ni ko se na le nwi lati joyi be tun sadua fun ko ni sami be si soro elai da si yo tu ma da si eyan ro mo ka oni o seun bo ba dajo re se yo pe o mo jowo na tin sise ni o fe sori re olohun ka dara ni allahu akbar eyan si ni anti e wa lo moka yo ma se a rin lodun yi o olori ibu re o se so bi o nlo nbo lo rin lo so rin lo nu gbo ni ah jewo na a nlo moka lodun yo fali lo ran mi a nlo moka lodun alaji beyo lo ran mi emi ran taju moka ni si mo ti bu won moka mo so hun o anakumullah mo fi olohun buda ko le ye mo ti bu won moka anakumullah afi ti saudi o ba si moka loku ti an ba si o nlo moka lodun anakumullah yawo senator lo ran mi yawo senator tin te phone ti owo ti e yawo senator lo ran mi moka yawo senator ran moka nibo lodun yi loju agbo yi loju agbo yi o le wa na ridika tunu le amali nda la makisuma adiwa abdul gafar amsa ore dola e ma wa bo ni sijari.